Ó káre Àmọ̀pé. Ǹjẹ́ ìwọ mọ orúkọ àwọn nǹkan tí ń bẹ ní àyíká rẹ? Ìyá àgbà, bí n bá mọ̀ bóyá kékeré. Ó dáná, ń kọ́ ọ ní orúkọ àwọn nǹkan tí ń bẹ láyìíká rẹ kí ìwọ náà bá lè mọ orúkọ wọn. Àkọ́kọ́ ohun àyíká wa tí a ó mẹ́nu bà ní àkùkọ. Àkùkọ. Ohun ọ̀sìn ilé ni àkùkọ jẹ́. Ó máa ń kọ láti fún wa ní òye àkókò àti àsìkò. Àmọ́ lóde òní, a kì í sábà lo àkùkọ fún àkókò tàbí àsìkò mọ́ torí wípé aago ti wà tá fi ń wo àkókò àti àsìkò. Àkùkọ. Ìkejì tí wọ́n mẹ́nu bà, òun là ń pè ní mọ́tò. Ìwọ náà wí tẹ̀lé mi. Mọ́tò. Ó káre Àmọ̀pé. Mọ́tò pọ̀ ní àyíká wa, pàápàá níbi àwọn ìlú tó tóbi. Mọ́tò ṣe pàtàkì púpọ̀ ní ayé òde òní nítorí pé ó wúlò láti máa gbé wa láti ibì kan sí èkejì, pàápàá ibi tó bá jìnnà síra wọn. Oríṣiríṣi mọ́tò ló wà. Mọ́tò ayọ́kẹ́lẹ́ wà àti mọ́tò elérò púpọ̀. Epo rọ̀bì, òun ni mọ́tò máa ń lò. Ara àwọn nǹkan tó máa tún rí láyìíká wa ní púpọ̀, òun náà ni alùpùpù. Ẹ̀rọ alùpùpù, òun náà yára nílẹ̀ àmọ́ kò yára tó mọ́tò. Òun náà sì máa lo epo rọ̀bì bíi mọ́tò. Ṣùgbọ́n ohun tí alùpùpù tó fi wúlò ju mọ́tò lọ ni pé níbi tí àkọlùkọ́gbà mọ́tò bá wà, alùpùpù a máa yára fún wa láti tètè dé ibi tá à ń lọ. Kò sì yẹ kí a gbé ju èèyàn kan lọ yàtọ̀ sí dírẹ́bà tí bá ń wa alùpùpù. Èyí ni ó dára jù. Alùpùpù. Ìyá àgbà, ṣé kìí ṣe alùpùpù ni gbogbo àwọn èèyàn á mọ̀ pé ní ọ̀kadà? Bẹ́ẹ̀ ni, òun náà ni alùpùpù ní ń jẹ́. Igi jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tí a máa ń rí ní àyíká wa tó ṣe pàtàkì tó sì wúlò fún àwa ọmọ ènìyàn. Igi a máa pèsè ìbòjí fún wa láti sá sí tí òòrùn bá ń mú. Ó sì máa ń wúlò tí àgbàrá bá ń wọ́ torí yóò fa ìdíwọ́ fún àgbàrá láti máa wọ́ ohun àlùmọ́ọ́nì orí ilẹ̀ lọ. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, igi a máa so èso. Èso tí igi bá so, ó máa ń wúlò fún wa ní jíjẹ ní ọ̀pọ̀ ìgbà. Igi ṣe pàtàkì fún àwọn ọmọ ènìyàn. Ìyá àgbà, òótọ́ lẹ sọ, igi ṣe pàtàkì. Ká tó sọ ìpàdé wa dijọ́ mi, jẹ́ n tún dárúkọ orúkọ nǹkan kan tá a máa rí láyìíká wa. Ohun ọ̀sìn ni nǹkan yìí, ewúrẹ́ sì ni. Ẹ̀gẹ́, iṣu, èérí tàbí ewéko ni ewúrẹ́ a máa jẹ. Àwọn ènìyàn máa ń lo ẹran ara ewúrẹ́ gẹ́gẹ́ bí oúnjẹ. A máa fi sebẹ̀, a máa fi ṣoríṣiríṣi. Àmọ́ ewúrẹ́ ní sísìn, ó lágbára torí pé ewúrẹ́ ó ní agídí gan-an. Ó ti máa gbọ́ táwọn èèyàn mọ̀ sọ pé báwo lè ṣe lágídí bí ewúrẹ́ báyìí? Bẹ́ẹ̀ ń tẹ ewúrẹ́ rí. Ìyá àgbà, agídí bí ewúrẹ́. Ẹ ṣeun gan. Kódà mo ti kẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ ní àṣálẹ́ yìí. Ọlọ́run ó tún mọ bùkún ìmọ̀ yín. Ẹ ṣeun. Àmín. Ó ṣeun Àmọ̀pé. Ó káre. Ọlọ́run ó bùkún ìmọ̀ tìrẹ náà àti gbogbo àwọn ọmọ tó wà lágbàáyé. Bíbáyìí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ó dijọ́ mi.